Pẹ́sù kiri àbúkẹ́ wá ti máa gbọ́ wá ti máa gbọ́ wá ti máa rí o wá ti máa rí olùkọ́ tó jẹ́ ọ̀sẹ̀ òkò yé dúró rí àgbàdo rẹ̀ bàbá náà ń gbọ́ torí pé ó dábàá àlùjọ ní àlùjọ lórí ẹ̀ ọ́ ó lè fi síyá lórí ẹ̀ ọ́ ṣọ́kọ̀ ìyá ilé láàmẹ́ta orin orin tó tójú owó inú tó tójú pẹ̀sẹ̀ orin àtọ́jọ́ tí wọ́n láyé yóò bẹ̀rẹ̀ òun lọ ojú mi ló kéré èdè tó bẹ̀rẹ̀ òun lọ àkọ́ni bó bá gbé akúndùnú gbogbo yòó wọ́n tẹ̀ kọ́ńtà èṣù ọmọ ìlú orin lọ́wọ́. Ọlọ́run ló gbàdúrà mi, ó dábàá àlùjọ ní àlùjọ lórí ẹ̀hán. Bẹ́ẹ̀ tó síyá lórí ẹ̀hán, ṣọ́bẹ̀ ìyànjẹ́ lára mẹ́ta orí mi. Oyin lọ́mọ ní gbọ̀ngàn ní lójú. Ìbára mi ní mi mú lọ́yọ̀ ní ojú ẹ̀ o. Àlàfẹ́ ọlọ́gbàdo Yorùbá borí dání èso. Ẹjọ́ máa fi wọ́n wò mí wọ́n yàtọ̀ sí mi. Òun tó mọ̀ lọ́ńdá, ó yàtọ̀ sọ́hun tó mọ̀ lọ́ńdá. Ìyàtọ̀ tó wá níbẹ̀ lójoojó. Ojú ẹ̀ṣẹ̀ mi wò wọ́n bẹ̀rẹ̀ mi sọ́kọ̀ lọ́wọ́ ṣe ká. Ó bá pátá, àpò ọdún wọn kúlé òun, àlùbáríkà ló kúlé. Ọmọ máa ń dà wọ́n mọ̀ lórí ìfẹ́ kan. Ọ̀tá ló gbé ojú ẹ̀ náà. Wàásù ìrẹ́pẹ́lá olóró ọkọ̀ ayé sí ìlú láàrin yàrá lóṣù. Sáré tí bá ti rí ẹ̀mọ́ ní kí n máa ń gbọ́ mọ́lẹ̀ ká ẹgbẹ́ mẹ́wàá sí òòlù ẹ̀rọ àdìgbò orí ọ̀yọ́ láàrin àdìgbò orí ọ̀yọ́ láàrin ọ̀yọ́ ìṣòro ní ìgbà àbárẹ̀ ọ̀yọ́ àdìgbò orí ọ̀yọ́ olùbàdàn ìyọ̀bọ̀lá olókùrò lásìkò ẹkùn ọmọ àdìsá olóòtú méjì bàbá ìkúrọ̀ ẹ̀yà ìyọ̀bọ̀lá ọlọ́wọ́ gbọ̀gbọ̀ ìyọ̀wọ́ lẹ́nu ìyọ̀bí. Dáàbò máa fi gbogbo yìí gbogbo ẹgbẹ́ wọ́n bá aṣọ ní ọlọ́pàá ẹ̀jẹ̀ òṣè. Gbogbo ọlọ́pàá ẹ̀jẹ̀ tó lókun ìlú lòwe. Ẹ̀rù tó lókun ìlú lòwe. Gbọ́dọ̀ aṣọ púpọ̀ tó ń láyò wá ní ìṣókí. Orí gbọ́dọ̀ mi, akáṣọ wọn tó yóò ṣó. Ilé ọ̀rọ̀ ẹ̀rùn tí yóò ṣó. Ìtàkùnjẹ́ agbọ́dọ̀ àfọwọ́ lórí pẹ̀lẹ́. Ọ̀dáwọ́ fẹ́lí ní àtàwòrán láyé ibi ìkọ́pẹ́kọ́pẹ́ ọmọ pẹ̀lú àwọn ilé ẹgbẹ́ àti ìbàtàlà ọmọ nínú gbàgbọ́ra ìyẹn nílùú mọ́rin ìlú dájú mi ọlọ́pẹ́ mọ́rin ìlú tó rẹ̀ lẹ́yìn bàbá mọ́ríà ó gbẹ́ níkàlẹ̀ àjòjì ọ̀gá ńlá títí gbàgbé kọrin òṣèré. Alábísà bàtà àyòṣó tó bá tuntun àjọ. Tó bá jà ó ti títí lọ́jọ́ sórí wọn yàrá wo. Ayé tèmi àlàó àjò kúrò. Nígbà fún ìyá ọmọ jí ayọ̀. Ọba aláwọ̀ rí bá tó tẹ̀sí ìbá. Ó bá wọ́n tọrọ àdìbáríkà ó pọ̀. Ẹ̀fọ́ máa dúró kúrò, ẹ̀mí bí wọ́n tààrà fún yá kó máa jẹ́ ní sórí mi. Bọ́ọ̀lù náà ó sáré o. Sàyídì ló ná. Olórí ẹni Sàyídì ló ná. Oṣù ọ̀pọ̀ ìlú oṣù. Oṣù Musa sáré tó wọn. Akọ́làbọ̀ wọn ló ìlú oṣù tó sàkátà. Àmàkọ́ làwọn amánílárí. Ọ̀rọ̀ náà ti rà mọ́ ní àmì ìṣáná. Lókè la máa lọ, lókè la máa lọ, bàbá tó jọ. Wọ́n ní kí
wọ́n padà dáadáa. Olórí wa yó. Bàbá náà olórí wa jọ. Bàbá náà ìwọ làwa dòdìlé. Ọjà wa ìwọ làwa dòdìtì. Bàbá náà owó dàkún yó. Ọjà tí wọ́n kó bàbá náà. Yàrá bàbá náà yó. Káwá ti wò ó. Èmi tí mo mọ̀ bẹ́ẹ̀. Adájọ́ bẹ́ẹ̀ pèmí lórí fújì máa jẹ́ o. Bẹ́ẹ̀ pèmí lórí wákà máa jẹ́ o. Kódà bẹ́ẹ̀ pèmí lórí jùjú máa jẹ́ o. Adájọ́ lórí rọ̀ ọ̀gá mi jí lókèlè tí mo mú dání. Ó ti fara rúbẹ̀, ó ti fara gbágbá. Lẹ́sẹ̀ rí mi bí ọ̀gbẹ́ nínú àkórí. Olùkọ́ni wá sí òun ọkọ̀ yóò tún lé wọn kórìíre. Ọ̀gá ló dé léyìí sílẹ̀ tó ní àwa ṣọdún. Èyí yóò ní gbogbo ìta òṣè kọ́láwọ́ ló wá sí ọkọ̀ yóò tún lé. Aláṣẹ́ríà entertainment ilé iṣẹ́ wa ò ní bàjẹ́ o. Wàrà fún àná wọn kànú wá líyà. Gbogbo wọn táwọn níbí ẹ̀mí wa wá ṣe òkú ọ̀rùn wọn dúró láyé. Mo kọ́ aṣọpọ̀ lọ́la ọlọ́run ọba. Gbogbo wa kú ọdún. Gbogbo wa kú ọdún aṣọpọ̀ lọ́la ọlọ́run ọba. Akọ́lá ẹlẹ́wà sí ìwà pẹ́ láyé. Bàbá rírú yín, àdúrà làwọn máa ṣe. Ẹ̀mí ẹ̀rọ kò púpọ̀ kò má ṣe kọ́júkú. Kọ́lá ẹlẹ́wà sí ìwà tèmi. Onítẹ̀ bá gbọ́ tí mo bá kọrin táyé ń sọ pé èmi kìíra. Akáṣọ tẹ̀ bá gbọ́ tí mo bá kọrin táyé ń sọ pé èmi kìíra. Mo ní iléeṣẹ́ wo ló ń gbé mi jáde lórí Ria Entertainment. Ria ọkọ̀ ayé tí máa mà. Ó bàbá rí ọ̀nà. Ọ̀dà akáṣọ tí ń jẹ́ mo ti wò. Òṣùkú kálẹ̀ ẹgbẹ́ mi. Ọ̀túnba bọ́mọ̀ àdá àgbẹ̀gbẹ́ ilẹ̀ bàbá akáṣọ nìyẹn. Bàbá làárọ̀ ṣe fi ìhùndé ìkúlẹ̀ o. Ìbànújẹ́ òní ìkọ̀yìn láéláé. Ọ̀túnba bàbá dára kẹ́ ẹgbẹ́ fún mi bá mi. Mo ní aṣíwájú tó lọ́hùn dá ẹ̀ o. Ọ̀túnba aṣíwájú tó lọ́hùn dá ẹ̀. Onídọ́ọ̀lá rẹ̀ yìí ó lọ́lá mú wọn mọ̀. Aṣíwájú tó lọ́hùn dá ẹ̀ o. Aṣíwájú tó lọ́hùn dá ẹ̀. Onídọ́ọ̀lá rẹ̀ yìí ó lọ́lá mú wọn mọ̀. Ọ̀pẹ̀ bá kú kalẹ̀. Àbúrò ní sọ́fìsà. Akọ́rin ìbọn ìyàwó òyìnbọn. Ọkọ̀ ológun ìyàwó òkúta. Ìbànújẹ́ oníkọ̀yí láéláé. Ẹ máa gbé ọpẹ́ fà o. Ọpẹ́ fà o. Ọkọ̀ police officer. Ọpẹ́ fà o. Èèyàn tí màá ní bá sẹ́rí kí ìfúnjì. Ọpẹ́ fà o. Òsìkú kálẹ̀ ní ìbẹ̀yẹn ọba mi. Ọmọ ológun Sùdánà Sùdánà mi. Ọmọ máa lókun lòdò. Oníkà ìdúmọ̀lẹ́ sàbí èsìsì. Ìbànújẹ́ olùkọ́ni láíláí. Sudan gbogbo ẹgbẹ́ tí wọ́n kọ́ lẹ́sọ̀ bàbá bá ìṣòro gbà wọ́n tó. Yẹ̀ló sáyé ìkú ìgbọ̀nwó ẹjọ́ sí. Èdùmàrè kó máa jẹ́ ẹgbẹ́ fìyẹn ṣòwò mi. Ọkùnrin kálẹ̀ o, àjà ọ̀rá yìí mi tọ́pẹ́tọ́pẹ́. Ọ̀yá máa lọ. Òkú kalẹ̀ níbẹ̀ àjàwó adé o. Òkú kalẹ̀ o ṣe mú fún sàbàkà mi ọmọ aláwo málákà sóríkì. Ìbànújẹ́ òní kọ̀yìn láyé ló ṣàyè wọn nù. Túmọ̀túmọ̀ lówó orí mi kọ́lá wọlé wá sí omi. Aláṣẹ Ria Entertainment yẹ́lò ṣàyè nínú oṣù. Ó ní ṣe sábà ìkàmúmú. Ọmọ sẹ́ríkì ìmúyì. Ẹ̀mẹ̀sì kú kalẹ̀ mi tí ó bàbá mọ̀ níyà wọn. Ṣọ́ọ̀bù ikú kalẹ̀ wọ́n ṣó. Àìsàn bí nìní mi ìbànújẹ́ nìkan yín láéláé. Tó ráwọn ọmọ sọ pé akáṣọ mo ti ń bà bọ̀.
síbẹ̀dú wọ́n ti tẹnu mọ́ pé lórí ńlá màlákáṣọ. Àwọn tó ní láàrin lè gbé bá ṣe. Àwọn tó ní lọ́wọ́ lè gbé bá lọ. Tálẹ̀ ìṣòwò rí mi. Òṣèlú sátálẹ̀ dúró kíẹ̀kíẹ̀. Ọmọ sórí kí ikú yìí wá máa rí ṣe. Wọ́n ní eléré ńlá màlákáṣọ tó ní báwọn tó ní láàrin lè gbé bá ṣe. Torí wọ́n ti gbà lórí wọ́n yàgò bí àti iná dàrúdà. Wọ́n sùn láyé wọn náà ọ̀rọ̀ kúra nínú. Wọ́n ṣe bí olórí wọn wọ́n bọ̀ lọ́wọ́ ìlàyé. Torí ti bá ti sọ̀tọ̀ sálórí mi wọ́n pọ̀ sí. Bàbá máa yọ mí kúrò nìkan àwọn ọlọ́pẹ́. Ọtún náírà sákì kọ́ọ̀rì. Olùkúrú kalẹ̀. Ọtún bá kọ́ lójì tó jẹ́ làásàkì. Òbí ìjọ̀tún bàbá bàdàrà. Bàbá tèmi akáṣọ ìgbàláyé mú ti ìlú ìhòṣìwé. Ọ̀tún bàbá wádà wọ́n ní gbé agbádá ńlá. Ńlá lóyè lọ́wọ́ lọ́wọ́. Táyé orí ẹ̀. Ẹ̀rù gẹ̀rẹ́gẹ̀rẹ́ lórí olóyè lóyè. Adébádọ́là ọ̀tún bá tọrọ ẹ̀wù lọ́wọ́ bàbá ẹnìkan ọmọ táyé orí ẹ̀. Ẹ̀rù gẹ̀rẹ́gẹ̀rẹ́ lórí olóyè lóyè. Ayé ọlọ́gbọ̀n. Ọ̀pọ̀ ẹ̀fọ́ ṣáún mẹ́lẹ́ ṣe ẹ̀yẹ lóyún. Ẹ̀yẹ lé mi kúlẹ̀. Kólékólé wá túùtì. Àdàgbà má kúrò láwòrán. Bẹ́ẹ̀ ṣe ìgbẹ́tún ṣàmì láyé. Akúkú palẹ̀ mọ́ Sátidé tó ń bọ̀ lọ́nà láṣẹ ọlọ. Wọ́n ń ṣe kó bàjẹ́. Kò lè bàjẹ́ fún ẹ̀ láyé. Ọ̀pọ̀ ẹ̀fọ́ wọ́n ń ṣe kó bàjẹ́. Kò lè bàjẹ́ fún ẹ̀ láyé. Ìmọ̀ sórí kí mi mọ̀lẹ́ lọ. Mo sàtálẹ̀. Ó ṣe wọ́n tún bá bàbẹ́lẹ̀ kùnà akáṣọ nínú irú. Ó kùnà omi ọjọ́ sí. Ìyá kan balọ́dọ̀ ṣàyíní yẹ̀lò lọ́jọ́ sí. Olùgbà èlò gbẹ̀mí débẹ̀ ọkọ̀ Yéṣúndé. Àmọ́ wọn ní tẹ́lẹ̀ bàbá Rìhánà o. Kò ní láti fún ọlọ́wà sí Ugbọ́lá wọlé. Pẹ̀lú ọlọ́run máa máa bá a sí ìlú yìí fún wa o. Ẹ máa bá a sí ìlú yìí fún wa. Ọlọ́run máa máa bá a sí ìlú yìí fún wa o. Ẹ máa bá a sí ìlú yìí fún wa. Olùkọ́ yìí ọkọ̀ Yéṣúndé bàbá Rìhánà. Wàá ṣojú ẹ̀rẹ̀ sí mo dé, ọbẹ̀rẹ̀ làwọn lọ́kọ̀ òjò gbogbo. Ẹgbẹ́ mi ṣàìmọ̀ fẹ́ni máa ní òdìgbò. Fẹ́ni ọ̀rùn mi, ráyẹ̀ ṣẹ̀ṣẹ̀ mi. Ó láwọn yìí sí fún mi àríwá ẹ̀rọ ìgbà. Ẹ̀rẹ̀ sí ní láti ní ọkọ̀ súnmọ́ ní ọkọ̀ ìgbọ̀yọ̀. Olùgbà ara ni wá sí lọ́sẹ̀lẹ̀ ìsìlẹ̀ wá sí wọ̀ ìgbà yìí. Olùbàbà àlùjáná. Aláṣọ ilẹ̀ ìgbà tó lẹ̀. Àpò ìwọ́dún. Dáríkàdé lè sálẹ̀ ẹ̀mí síwá. Òní káwọ́ jápàdé. Ọdún tí kọjá ṣùgbọ́n ọjọ́ sẹ́lẹ̀ ètò tẹ̀lé ọdún. Òní káwọ́ ọjọ́ ẹ̀mí sí wáwù ìbá máa bí à. Eléré ní Èkó, ìlérè ní Ìkẹjà. Àìdọ́mọ̀yà eléré lápá àdó onílàrọ́ bí. Àtàwọn fáàrì tó gbé títí rí àkàwá. Àjọwá ṣe lọ́ọ̀dún mọ́yà. Eléyìí lọ́wọ́ ní kìí ṣàṣìṣe mọ́ bàbá mọ́yà. Wọ́n ní aṣọ olómi tó dápẹ́. Ọ̀hún ọ̀tẹ́, ọ̀hún ọ̀tá, ibi tí bàtà sí ọ̀nà ìlú ọ̀nà ìyá. Ibi tí bàtà sí ọ̀nà ìlú ọ̀nà ìyá. Wọ́n ti bá mi sí lábẹ́bẹ́ sí. Wọ́n ti bá mi sí lábẹ́bẹ́ sí. Wẹ́sà olùgbà èrò sáyé ìlọ́tún. Wẹ́sà olùgbà èrò sọ́kọ́ ẹ̀kọ́ ìṣó. Oṣù ẹ̀mí náà lọ́wọ́.
Isiaka ọ̀kàrẹ̀ ìgbàwọ̀ Isiaka lọ́wọ́ àdámọ́ríra olùgbàyìn ló sọ̀ṣọ́ ìdọ̀tí ìyá ìgbà tẹ́mẹ́t aláyé mi ló sọ̀ṣọ́ ìdọ̀tí ẹ̀rẹ́sì àdúgbò tó kó báyìí tẹ́lẹ̀ pẹ̀láwọ̀ onífúnni ìlú ẹ̀gbọ́n tẹ̀lé olùpẹ̀lú náà ti ká àkọ́dá àwọn akíra wa ìdáfẹ́ káàkiri ilẹ̀ wá sóòrò sílẹ̀ náà mi ra ayé lọ́rọ̀ ilẹ̀ ayé lọ́rọ̀ ló tọ́jú ìṣe sílẹ̀ ní ìgbà tí ká àwọn máa kọ́ ilé ẹ̀mẹ̀sì ọ̀gá tó kó kárẹ̀ ẹ̀kọ́ nǹkan ni ẹ̀mẹ̀sì tí ó bá tún rí ọ̀rẹ́ mi sàrẹ́ ká mú rẹ́ akẹ́kọ̀ọ́ ká àwọn òkú ọdún bàbá àmọ́ríà àbúrò mi dáadáa ṣọ́ọ́bọ̀ ìlú ọba ìyàwó ní ìgboro sí báwo káwùsà kájọ yẹra kájọ ṣáyé ní bàbá àmọ́ríà pẹ̀lú ọba ìṣòwò tí ó rú kẹkẹrẹ wa ṣùgbọ́n olùgbà ìwà sí ìlú òun máa lọ tó sọ wá papọ̀ fún ọdún yẹn bàbá ìyá náà ló ní ká má ṣe pọ̀ oníkájọ máa pọ̀ àmàṣe dáadáa nínú eré pẹ̀lú bálẹ̀ ìtọ́ ọmọ òṣìṣẹ́ ìgbẹ́rù. Àlejò tuntun ni ẹ̀ nínú iṣẹ́ wa àgbàdo ọdún bẹ̀rẹ̀ ṣe bá wọn dálẹ̀ fún ìjàmbálẹ̀ ìtúkálẹ̀ ìgbòkè. Ilẹ̀ bọ́dà ló ṣe ń bọ́ aláìní lọ́ọ̀rìn rà fún ìrùkálẹ̀. Shaman, original abuse, Sarumi, Bopasavega, Akako, Amajamuko, Okashana, Eyamoga, Nola, Eyatrash is open ball. I want to hear about show. Eyatima wanted to your show. Authority. I'm not going to go here. Shall I'm going to see that. Oh, yeah, this is eating the blood. Oh, my God, I'm again. Yashua. Oh, you don't see me. I do it. I got all. I mean, come on, my dear, that's great. Oh, shall Yashua. Oh, my God, he loves Yashua. Okay, come on. We want it. We Yashua. Oh, that's right. Oh, we want it. Oh, shall I'll tell you a message. Oh, my God, she's okay. My police officer, ọkọ̀ mọ̀lẹ́láwó máa police officer, okay. Ọkọ̀ ọba ìṣàyẹ̀ lẹ́sẹ̀, Thailand. Àná ọba ìṣàyẹ̀ lẹ́sẹ̀. Ọkọ̀ ọba ìṣàyẹ̀ lẹ́sẹ̀. Ọmọ ẹ̀sán olóòrùka, ọmọ ẹ̀sán olóòrùka. Ọwọ́ pa ọba bàtà ẹ̀wọ̀n fún àgbà. Ọ̀pọ̀ ẹ̀kọ́ àbábá ẹ̀rọ àgbà. Ọ̀pọ̀ ẹ̀dá ṣìkì ìdáhùn wa. Yẹ ìka tó mẹ́tì, àwọn bá wa sọ èyí tó ń bá ẹgbẹ́ tó bá ẹgbẹ́. Yóò padà bàjẹ́ fún wọn ni. Olùbáyé èèyàn tó ń bá ẹgbẹ́ tó bá ẹgbẹ́. Yóò padà bàjẹ́ fún wọn ni. Adéwé kò sábà gbà. Aláyélúwà máa ní gbà. Onísábàbí ló jẹ́ fún wa. Ọ̀làwọ̀ sọ́nà pẹ̀lẹ́. Àìsàn Adékúnlé, Adúpàpọ̀ lọ́wọ́ ọmọ Adékúnlé. Lọ́jọ́ wa la jí wá sí o, olùgbàyè. Ọmọ Kọ́lá wálé mi ìmọ̀ Adékúnlé. Òun ló délé yìí sílẹ̀ ọmọ Adékúnlé. Orí gbogbo wa, gbogbo eré ta ti ṣe. Àbọ̀jọ́ méjì ọdún di ìjọ ọdún. Ìjọ kẹta ọdún, ìjọ kẹrin ọdún. Òtítà gbogbo eré bá ọ̀gá máa bọ̀ níbí. Ọwọ́ akátúndà mi bá fẹ́ lọ, àwòrán ìyàwó ti pé.
sábàkà nígbà ìlú kan yìí o. Mo dúpẹ́ fọlọ́run mo ti kò lókè lẹ́kùnrin. Ọtí ìfọdé lù lọ́dọ̀ kúrò sábàkà ìyá ní sáà. Kúlé láṣẹ ọlọ́run ọba. Ọba tó kàn náà sábàkà fún ìsàmọ́gbètò. Ó dẹ̀tọ́ ti dọ́gba náà ti kà àjà o. Àdìsá ọ̀rẹ́ mi mo sì bá kó ní ẹni. Àkájọ tó yẹ mo tí wò kọ́kọ́ rẹ̀ fún kẹ́yà ní. Pẹ̀lú iṣu ọkọ̀ yìí mo sábàkà ló ṣe. Musa balẹ̀ tọmọ bàbí bá ń lọ. Nínú ẹsẹ̀ ń tọ̀bọ̀, ó bá kúra láàánú kan o. Ó bẹ̀rẹ̀ láàánú kan o. Ó bẹ̀rẹ̀ láàánú kan o. Olùdarí wá sí o, bàbá ìyá kan tó. Àtẹ̀yẹ tún dé mi, àyè sì máa ń lò. Ọ̀gá sí nínú kọ̀ǹpútà ọ̀gá tí wà náà. Sọ bẹ́ẹ̀ yí pé rí ẹ̀ka tó mẹ́wàá ráfàdá o. Mọ̀ntánù, àlíyá, mọ̀ntánù, àlíyá. Àkàṣọ, ìgbà tí ìwọ̀n tí pé mọ̀ wá bí òjì bá ń kọ́lẹ̀ ẹ̀kọ́, mo yà fẹ́ ló sọ́dọ̀ ọwọ́ mi. Ṣùgbọ́n pàkọ́, ọlẹ́mi ní sáàmà ìgbà ń mú. Ọlọ́run làwọn adóyè ọmọ mi wá sílẹ̀ ló ṣe wá pàdé ọ̀tàrà nù olùdarí kan. Ọlọ́run làwọn adóyè ọmọ bá wá sílẹ̀ kò tẹ̀sí wájú wá kébúlé mi mọ́ mi. Ọlọ́run kò ní lóde ìjẹ́kọ̀ọ́ mi kúrẹ́ báyìí ìlọ́gbọ́gbọ́ tó jẹ́ ká ìsásáré ká báyìí àti dúró ọlọ́run tó ti jẹ́ ojú. Àwọn àwọn tó kúrò ọmọdé múlẹ̀. Mọ́ńtàdì ọ̀nà kú kalẹ̀ àjà ní adé. Ìsìká bá bàbà. Ìṣìnlẹ̀ àwa àgbélé àlámọ̀ níbi tá tí mò ń jáde. Òun ojú bá rí ẹ̀rù gbọ́dọ̀ sọ. Ẹ máa ṣe gbẹ́bọ̀ rùgbẹ́ délé o. Ẹ máa ṣe gbẹ́bọ̀ rùgbẹ́ délé o. Bọ́lá nígbà ọmọ lajà ní kàbáàkà ẹ̀lọ́lẹ́lẹ́ báwo yẹ olùkọ́ gbọ́dọ̀ tó nà tó. Omi ta bọ́lá jí mi nàjà ní adé. Ó jẹ́ kábàkà bàbá olórí lẹ́jẹ́. Ẹ ò ní dání ilẹ̀ gbogbo ọ̀nà ọ̀nà wọn bá. Ọ̀la yín tó tọ̀ òdúró. Ó wà wọ́n tí tó jẹ́ kí mọ́ mi. Akẹ́kọ̀ọ́ ló máa wọ́n tí ó. Tó jẹ́ kí mọ́ mi. Tó jẹ́ pé níbi ìbí sábàjáde o. Tó jẹ́ láyé lọ́dún lára sábàjáde o. Àti sábàjáde tó ń rí tó ń rí. Àwọn tó gbọ́ wá sí pé wọ́n mọ̀ mi. Eré ńlá ni òkè ikú ẹ̀ṣá. Ó dá sẹ́rí àníyàn. Tó bá jẹ́ rí à, òun sọ pé má sọ báyìí. Ilé rí àná tí ń jẹ́ làwa tí ń bù. Ilé rí àná tí ń jẹ́ làwa tí ń bù. Ẹ̀sìn o, òyòdà, Adébádọ́là láti mú ìwé débi. Ilé-iṣẹ́ rí àná wa jẹ́ òrù. Onídé mi mọ̀tàn. Ilé-iṣẹ́ rí àná wa jẹ́ làwa tí ń bù. Ilé rí àná tí ń jẹ́ làwa tí ń bù. Ìpínlẹ̀ ní Sàmúlì, bàbá àdúgbò àdúgbò ẹ̀rọ. Ìgbìyànjú sọ́kòtò lórí ẹ̀rọ. Ìdílé ìdílé ìbẹ̀rù. Ọjà ìṣàlẹ̀ ìṣàkóso ìṣòkà ìṣòkè ìgbéyàwó. Ọjà lórí o. Musa. Ọjà lórí sọ́kòtò lórí ọ̀la ìgbésí ọ̀gá gbọ́dọ̀ tó gbọ́dọ̀. Ìbàdàn àwọn olóyè bẹ̀rẹ̀ àwọn ọkọ̀ tí ń gbọ́ màlá. Wọ́n ti ń gbọ́ sàwà. Wọ́n ti ń gbọ́ tọ̀gbọ̀rọ̀. Wọ́n mú pé ní àwọn àyàtọ̀ sí wọn. Ẹgbẹ́ tó ṣe dáadọ́ ìyá pẹ̀lú ìjẹ́ ọmọ ọ̀rọ̀ nínú. Sọ fún ọ̀hún kò sí owó lórí ọ̀hún tó ṣe bí ọmọ tó wà ní níbi tó bá jù sílẹ̀ Nàìjíríà ìjẹ́ ọ̀rọ̀ nínú. Olùdarí lẹ́nu ilé àwa ló kọ́. Olùdarí sí ìwé ìpẹ́ lẹ́yìn o àwa ló kọ́. Tó bá lówó kọ́ kì í là kì ló wá gbọ́.
ìdá ìkọjú sí ọ̀rẹ́ súnmọ́ kò jẹ́ máa tọ́jú àbúrò ayé lọ ẹ̀ṣẹ̀ àbúrò ayé gbà wá. Ẹ̀yin bàbá bàbá màmá màmá bàbá. Àtiwá kọ́dún àgùntàn tí a rí ra wa kárìíra wa. Àtiwá kọ́dún jẹ́kọ́lé. Àtiwá kọ́dún àgùntàn tí a rí ra wa. Ọ̀pọ̀ nájọ sọdún tó kọjá tí wọ́n bá lọ sí ibi tó ọlọ́run wọn bá tọ̀wọ̀ fún wọn lálàáfíà lọ́kàn wáyé. Ọlọ́run ṣe òkòtò ọkàn àyínúwòde dáwà lóhùn lásìkò gbogbo ọ̀gbọ̀n bẹ́ẹ̀ o. Ìjọba máa fojú báyà ìlà yíyàlá ọwọ́ aláàbójú bùdí ṣe kò ní bàjẹ́. Gbogbo àwọn aláwa tójú bùdí ṣe kò ní bàjẹ́. Kò bàjẹ́ lójoojúmọ́ kò ní bàjẹ́. Kò bàjẹ́ lórí àrẹ̀sà kò ní bàjẹ́. Talent sọ bẹ́ẹ̀ ìṣẹ́gun ojú mi sì lé mi yẹ́ o. Adébáyọ́lá ìṣẹ́gun ojú mi sì lé mi o. Ibẹ̀ ni tí ń fọ́mọ́ ọ̀yàwó àbọ̀ òkú ẹ̀. Ìyẹ̀ríyà ibẹ̀ ni tí ń fọ́mọ́ ọ̀yàwó ìdí ń ṣe tó dàsá. Pápá olùkọ́ tó wù wọ́n kọ́ pélére. Olùkọ́ tó wù wọ́n kọ́ pàlọ́pẹ́. Adéníṣẹ́ káàdì ìlú mi. Sọ́dọ̀ èmi ṣe láṣẹ nàní. Sọ fún èmi náà máa ṣe láṣẹ. Ẹni bájì ló lè jẹ káàkiri. Àjàní ní kàmákà ní jíjẹ́ nínú. Ọmọ Bọ́lá mo ṣe ní ilé ìrọ̀rùn. Ilé alámọ̀ níbi tá tí mo rí jáde ohun ojú láyé. Ẹnu ò gbọ́dọ̀ sọ. Ẹ má ṣe ilé ìwọ̀rùn gbẹ́gẹ́lé wọn láyọ̀ ní sọ. Ẹ má ṣe ilé ìwọ̀rùn gbẹ́gẹ́lé. Mọ̀ lẹ́nu mọ́ kọrí ìhòòhò ẹ̀jẹ̀ ni. Thank you. Mọ̀kọ́ tilé kan kì í tilé ẹ̀rọ. Àjàní adé ìbí ìka ìgbàgbọ́ gbogbo. Àjàó mi tọ́pẹ́ náà ti gbà lọ́wọ́. Ọmọ tí mi ajá ní ká ọ̀pá kan ló ṣe tọ́pẹ́. Àwọn olùwọ́ olórí. Mọ̀ lẹ́nu mọ́ kọrí ìhòòhò ẹ̀jẹ̀ ni. Mọ̀kọ́ tilé kan kì í tilé ẹ̀rọ. Àjàní adé ìka bàbá mọ́tò. Omi bàbá mi bàbá. Ọmọ mi pèké. Ọmọ tó bá ẹjú sí bàbá ẹ̀ àdìyẹ. Bọ́lá títí tó kọ́ ń jẹ́ kábà. Ìwọ ṣáná lórí tàwa o. Ìwọ ṣáná lórí tàwa o. Entertainment. Ókè ẹ̀rọ mi bẹ́ẹ̀. Ọkọ̀ ló ti bẹ̀rẹ̀ bèbí. Okú ìtọ́jú gbogbo lọ́rin lọ́lájúdà bàtà ni mo kíákíá. Àṣírí àmàpọ̀ òdòdó láéláé. Ìwé entertainment. Ọlọ́run bá tó fi hàn aráyé rí o. Kó mi bí ẹ̀wọ̀n làwọn pa àmì. Yéè láti bí ọdún mẹ́jọ ní ìláyà nílé o. Yes, ẹ bá wọn láyà mo fẹ́ láyà nílé. Alámọ̀dé tí mo fẹ́ràn wọn ló tọ́ mọ̀ lọ́wọ́. Èyí tí mo tún pè wọ́n ló tún ti lóyún. Wọ́n fún mi nìkan ló ṣẹ́gi wọ́n ló lọ́kọ̀ nílé. Ó lọ jáya sójà ó dẹ̀ lọ́kọ́ nílé. Ẹrú kòkòkò ló jẹ́ kí n sá wálé. Ó lè di dandan mo fẹ́ láyà nílé. Ó ṣe pàtàkì. Wọ́n fún mi nìkan ní ìkòjú wọ́n ló lọ́kọ̀ nílé o. Ìyẹn lọ jáya méjì ó dẹ̀ lọ́kọ́ nílé. Ẹrú kòkòkò ló jẹ́ kí n sá wálé. Ó lè di dandan mo fẹ́ láyà nílé. Àwọn tèmi mọ̀ òun wọ́n pọ́n mi jẹ wọ́n yẹ mi sí. Òkúrọ̀ pẹ́lá Olúbàdàn mi lọ́dún. Inú oko táwọn ọlọ́run kò sí dá. Ọ̀nà àbújá òsì o. Níbi ọ̀rọ̀ yìí ohun tó wà ní ìlú máa ká.
sùn ládùn òdà. Torí bá ọmọ wẹ́rẹ́ mi, bí àárín bá bẹ̀rẹ̀ sábúbà lọ. Òun ọ̀tọ̀ ti yé tún dé. Orí ẹ̀rọ tí bàbá láì fún àyà. Bàbá tó ní ìyá náà rí o. Alájú wá sí wọn kà mọ́. Ọmọ òun ara mi. Láàrin bá bẹ̀rẹ̀ sábúbà lọ bàbá tún dé. Àmọ́ omi ló fẹ́ bàdé. Àwọn àmọ́ omi ló fẹ́ bàdé o. Tó fẹ́ bàdé. Tó fẹ́ bàdé làwọn táyì máa ń sọ. Wọ́n ní bó ìfilẹ̀. Ìyá ìlú ọtọ́mẹ̀tì. Ọkọ̀ yóò ti rọ́bà. Bàbá onílù yára. Àmọ́ omi ló fẹ́ bàdé làwọn táyì máa ń sọ. Wọ́n ní bó ìfilẹ̀. Àgbẹ̀dẹ. Báwo ọ̀gá tó yẹ kó máa ṣe é kí o? Má lọ ṣe ìdánú. Ẹni tó yẹ kó o gbà fún. Má lọ pé wọn débẹ̀ tó wáyé ní ìwà fún ọ o. Ṣàlùwẹ̀ náà lò. Má sọ ọdún ẹ o. Bàbá mi ẹlẹ́rìí kò sọ fún ọmọ kó ti lọ. Wọ́n ti yọ. Yá wọ́n ti yọ ó ti lọ. Wọ́n ò lè dá padà. Sọ kó ti lọ. Oṣù bàbá agbára ẹ̀mí bàbá gbogbo wa ó ti lọ. Bàbá tó bá lọ ní Sọ̀díkì. Ó ti lọ bọ́jú. Ìwọ ló bọ́jú. Àgbọ̀ ń bọ̀ tán. Àwọn ọlọ́gbọ́n. Àwọn ọ̀gbọ́n. Ọmọ kò sẹ́ni tí yóò kò sẹ́ni tí yóò gbọ́n ògbọ́n. Ó ṣe aláṣẹ rí àyíká tó ẹ̀ tó sún. Ọ̀gá tí wọ́n olùkọ́ wá sí òrùba àbá ìyá náà. Ọgọ́ta ìtí máa bá ẹyẹ túlé. Yá lóde lórí ìsìlẹ̀. Ó ṣàbíkẹ́ ká máa gbádùn lọ ní gbogbo wa. Ó ṣàbíkẹ́ ká máa gbádùn lọ. Pàtí ọ̀gá ìlóyà. Ó ní ká máa gbádùn lọ bàbá Alábílé. Mú ìwà ìjà sí wà àkúbalẹ̀ ló ṣeun. OPC tí gbogbo ẹni. Kò bá gbọ́dọ̀ bàjẹ́ ìdásíwà alábi tó jáde ládùúgbò tiẹ̀. Ẹ jẹ́ ká parọ́ pọ̀ kájọ̀nà pẹ̀pà ṣá kémi ṣá. Ẹ jẹ́ sẹ́mẹ̀ gún kémi gún. Ìdásíwà bẹ́ kémi bẹ́. Ìyá mo tọrọ àṣírí àbò. Yẹ́n sáré ẹlẹ́dẹ́rẹ́ àṣírí àbò. Kàlùbáàdì kà sí iṣẹ́ mi, mo sábà olúwa o. Àṣírí àbò. Àṣírí àbò. Kàlùbáàdì kà sí iṣẹ́ mi, mo sábà olúwa. Wọ́n kì í débẹ̀. Èmi náà bọ̀rọ̀ sóró lódì. Ajá wo lódì kan ń bọ̀? Èmi tí ó bá gbọ́, ẹ òkú mi ló máa jẹ́ o. Ẹ má sọ ọ̀rọ̀ fún ọ. Àṣírí àbò. Yá orí àṣírí àbò. Kàlùbáàdì kà sí iṣẹ́ mi, mo sábà olúwa. Tọ́pọ̀ kò ní ojoojúmọ́ lówó wà lómi o. Ọmọ ìṣẹ́jú owó wà lómi à. Ó ti gbọ́dọ̀ adé ní òjà. Ó jẹ́ lò tó jẹ́ sáré kì í yóò. Bàbá ẹ̀lẹ́ délé mọ́ ni ẹ̀. Ìyálàjẹ́ máa dé lọ fún ẹ̀rọ. Yálò tó ní ẹ sáré kì í lọ́nà. Òkú náà tájọ́ bẹ̀. Tọ́pẹ́ lọ́jọ́ ẹ̀. Pàtó gbogbo pàtó sọ̀ lò. Yálò tó jẹ́ sáré kì í à. Èèyàn rí entertainment tó ṣe. Èèyàn tẹ̀lé délé yálò sáré kì í yóò ṣe. Ìwọ́n lè jẹ́ torí láwọn ẹ̀lọ́ lọ́wọ́. Yálò wọ́n ní wọ́n omi náà ti kà ṣe é pọ̀. Wọ́n omi náà ti kà ṣe é pọ̀ ni. Onígbọ́dọ̀ bá gbọ́dọ̀ pa ẹ̀fọ́ wa. Àbí yálò tó jẹ́ sáré kì í yóò ṣe wọ́n. Èèyàn tó lè máa bá ẹ̀ lẹ́yìn. Èèyàn tó kọ́ olórí máa bẹ̀ ẹ̀ lẹ́yìn ṣé délé. Èèyàn máa kó lọ́rọ̀ dọ́gbọ́dọ́gbọ́. Ó ṣí àlẹ́. Èèyàn ti torí àwọn ẹlẹ́wọ̀n ẹlẹ́wọ̀n ẹlẹ́wà. Báyọ̀ mi tí ọmọ wẹ́rẹ́ ní kó jáde ìwà kò wá o. Ìwà ìta
services and logistics. Ṣé ojú kan fún ta bàbá síbi o? Ọ̀gbọ̀dà olórin. Aṣíwájú ọ̀dọ́ ẹ bá mi ìbáyọ̀ àwọn èèyàn mi ní. Yorùbá máa sùúrù gẹ́gẹ́ bí bọ́ksà o, àwọn èèyàn mi ní. Àwọn orí entertainment management èmi onígbàgbé àdúgbò mi, èmi ọmọ mọ́sí. Èmi onígbàgbé àdúgbò, èmi ọmọ. Ìyàwó ìdíkìbí ìdílé bàbá ẹ̀ lọ, èmi ọmọ mọ́sí. Oṣù ìdààmú, èmi ọmọ aláṣẹ bẹ́ẹ̀ kájọ́rẹ́tì. Ẹnìwé ìdílé bàbá ẹ̀ wá ẹ̀sẹ̀ máa pariwo mọ́sí. Gbogbo sórí, ìdílé láti dá ìṣòro èmi ọmọ mọ́sí. Oṣù ìdààmú ọmọ mọ́sí. Àwọn ọlọ́mọ kọ́ ọ̀la ń sàgbà. Àwọn ọlọ́mọ fún ọlọ́rọ̀ sọ. Ọmọ balógun sọdára. Àgbàlá ó ti wọlé. Ẹ̀gbọ́n mi sọdára balógun. Àìdí tó mẹ́ẹ̀ lẹ́yìn ìdẹ̀rọ̀ tó mẹ́ níwájú. Balógun sọdára ó ti mọ́ o. Ẹ̀gbọ́n tó gbọ́dọ̀ ti ká sùúrù dáadáa yóò ṣe. Bàbá tí ọ̀rọ̀ bá wà. Gbogbo bàbá tí ọ̀rọ̀ bá wà. Ẹ̀ẹ́dọ́jú ta ló. Ìtàlíà ìtàlíà. Èèyàn tó ṣùgbọ́n sáré ní ọ̀gá tí wá. Omi lápá ló ti dàgbà. Òun ìṣọmọdé, òun ló lòdì ìlàgbélé orin. Ìdáló. Bàbá owó ló ti dàgbà. Òun ìṣọmọdé, òun ló lòdì ìlàgbélé orin. Èmi ò lè alága ìdíwọ́lá. Kí má tẹ̀lé wa. Olùwòsàn wá sáré ní ìmọ̀tẹ́ nígbà ẹ má bá tèmi jẹ́. Ọ̀gá mi Àlàbí mi bá súnmọ́ o. Ọ̀gá mi lòṣùpá mi sáàjà. Ẹ̀gbọ́n ni àwọn méjèèjì torí wọ́n jọ wà náà ni. Àdébálẹ̀ wọn padà lẹ́yìn rẹ̀ o. Àmì o, àmì ẹ̀sẹ̀ olùbáyọ̀ sí mi. Bàbá onídìí àná ọ̀gbọ̀n yé ti gbé. Fọlọ́ wá ti bẹ̀rẹ̀ fọlọ́ ẹ̀ o, àmì o, àmì ẹ̀sẹ̀ olùwàwà sí omi, owó bàbá onídìí àná ọ̀pọ̀ yìí tún dé. Ṣẹ́ni báwo òpin, ṣáni tènìyàn. Olùpadà sẹ́ńtì báwo òpin. Ẹ̀bá ìtọ́jú ọ̀pọ̀ ìfá, SP ọ̀pọ̀ ìfá, SP ọ̀nàlọ́lá, ọgbọ́n ti àwọ̀, ọgbọ́n ọ̀pá ṣáni ìwọ̀n bàbá wa ti dé. Oṣù aláàtì sábà ká àmọ́ fìdí àwọn àwọn ṣọ́bọ̀ ẹ̀rọ ìyá àwọn ẹ̀rọ bẹ̀rẹ̀ wá tó ní Alex ìwọ̀n ní gbogbogbò ẹ̀ síwájú ìyẹn náà ọ̀dà àwọn àgbọ̀ngbọ̀ àdàkọ̀rẹ̀ lọ́dọ̀ sí mọ́rẹ̀ nígbà ṣé máa ń kobi onírọ̀ àdìsọ ẹ̀rẹ̀ fún ṣé máa bá a kú talent. Àlàyé lórí ohun agbádùn. Ṣàtẹ̀kọ́ fún ẹbí yára bàbá